mo ní láti ọlọ́run ọba ò ní ṣìṣe ìbànújẹ́ ò ní ṣe họ́ bá mi sàmì ọ̀rọ̀ bàbá olúwa fẹ́ràn mi bàbá olúwa gbọ́ tèmi ò ní ṣòfò ọmọ congratulation wọ ní bá wí ọyá bá mi gbé tó àmì mi. òní tí ṣe ọjọ́ kọkàndínlọ́gbọ̀n on the 29th of September ńlọ́jọ́ ìbí rẹ̀ kí ló tó wá gbé 50 years lókè pẹ̀láyé o. ẹnjìnì Ọlásùnkànmí mo ní láti ọlọ́run ọba ò ní ṣìṣe gbogbo ará àtọ̀rẹ́ pátá ni wọ́n bọ́ dúpẹ́ ọyá congratulation lọ́pọ̀ àtọ̀rẹ́ rí àtàtà sílé ọlá akíndọ́là ní gbogbo wọn ní long life and prosperity lọ́pọ̀ yanturu Wolverhampton ìyẹn ní United Kingdom ló wà tó fi ń pawó wálé láṣọ ọlọ́run ọba ò ní ṣòfò dànù. ẹnjìnì Ọlásùnkànmí Emmanuel ayáde ọlásèwọ̀ ní bá wí o ìyàndá o jẹ́ ń wá tara kánmọ́rẹ́lé bàbá rẹ̀ ìwọ lọ́mọ ẹ̀sà òpin ará òkòjò ará òdo ògbólúké ọmọ asúnké bí ẹni súnmọ́ ṣéwọ́ lọ́mọ ojú akùmọ́rọ̀ ọmọ akúdẹ́rù àgọ̀ ṣé ni wọ́n ń kí bàbá rẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ atótó ní kì í gbọ́jọ́ o apàlùkà ní kì í lóhùn kò kúrú bẹ́ẹ̀ ni kò ga kò bẹ̀rẹ̀ ló ti mú gbọ́lóǹdì gágá ẹgbọ́n náà ta ni ò bá mi dógbòjò tó bá dọ̀la ìwọ lọ́mọ láwárí kálámà tó lọ́jẹ̀ ọmọ aka méjì ògbè lójú ọpọ́n o ògbé agẹ́lámà ní mọ̀ gbá ògbé agẹ́lámà àmàwo ògbé alámà àmàkòkò ògbé alámà ní mọ̀ pín bàbá Ọlásùnkànmí nítorí ẹni tí ò sún wọn ṣe congratulation mọ́ ọmújójó láti ọlọ́wọ́n ọba ò ní ṣòfò dànù ìwọ lọ́mọ Ológbòmọ̀ṣọ́ ajílété o ìyẹn lágbólé ológbòjò bá bẹ́ẹ̀gún kò ní bàjẹ́ fún ọ ò ní ṣìṣe mo bọ́ ọ dúpẹ́ ọmọ lọ́jọ́ ìbí èmi gángan agbẹ́dẹ̀gbẹ́yọ̀ ni mò ń bọ́ ọ dúpẹ́ o ẹ kú ìtọ́jú agbẹ́dẹ̀gbẹ́yọ̀ mo mọ̀ mọ́re mo fẹ̀mí ìmoore hàn mo mọ̀ dúpẹ́ láti ọlọ́run ọba ò ní ṣìṣe bẹ́sẹ̀ ìfowó kẹ́mi owó náà ò ní tán láláì ẹ bá mi sàmì ọ̀rọ̀ ọyá jẹ́ tó wá rè sẹ́yìn lẹ́sẹ̀ kan torí ọmọ lọ́jọ́ ìbí ọyá ẹjẹ́ wọn rè lu ìsẹ́yìn ọmọ ìsẹ́yìn oró ọmọ ìyẹn tóbu lóró fún jẹ ìwọ lọmọ ọkà tóbu lóró oúnjẹ ọmọ lọ́jọ́ ìbí o ọmọ odò àgbàrá tó là sẹ́yìn já o ọmọ ẹbẹ nímọdẹ gbọ́ mi kí ló bí orúkọ ìsẹ́yìn náà o Ọláyíwọlá o ló gbà yín lálejò lọ́jọ́ sí ìgbà tẹ́ni tí bàbá yín wá lọ sájò sí nílé bàbá yín débẹ̀ ló bá rí tí ẹni yẹn ń sí ẹ̀yìn lọ́wọ́ wọ́n bá fọwọ́sowọ́pọ̀ náà bá ń sí ẹ̀yìn ibi tó ti ń sí ẹ̀yìn ọ̀hún lọ́jọ́ tí iná sọ̀dì sẹ́yìn orò tó fi wá dòde òní o náà fi sọ wípé ìsẹ́yìn orò níbi tó ti ń sẹ́yìn fóníṣẹ́ ńlá ọmọ lọ́jọ́ ìbí máa ń gbọ́jọ́ ìbí yọ ọmọ orò ń pagi orò ń pọ̀pẹ̀ ọmọ orò ń pagbákúdá o ọmọ Ìjẹ̀ṣà níjọba nílé Ìsẹ́yìn ìyẹn nílé bàbá rẹ̀ bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ ewé kan ẹgbàá kan ọmọ ewé méjì ẹgbàá méjì ọmọ ewé mẹ́ta ẹgbàá mẹ́ta ewé mẹ́rin ẹgbàá mẹ́rin ewé márùn ọ̀dẹ́gbà márùn ọmọ lọ́jọ́ ìbí bọ́ bí o ọmọ ewé mẹ́fà ẹgbàá mẹ́fà ewé méje ẹgbàá méje ọmọ ewé mẹ́jọ ẹgbàá mẹ́jọ ọmọ ewé mẹ́sàn ẹgbàá mẹ́sàn ó dórí ẹlẹ́ẹ̀kẹwàá náà fi sọ wípé ẹ wá mi wálé ẹ wá mi délé Ìsẹ́yìn lọ ọmọ lọ́jọ́ ìbí bọ́ bí kò mọ̀ sọ̀díwùkẹ́ Ìsẹ́yìn orò ọmọ ẹbẹ ní mo kọ akíra jẹ̀kú orò nílé Ìsẹ́yìn láéláé nílé bàbá rẹ bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé ni wọ́n ń kì sẹ́yìn o níbi tí ewé ti ń jẹ́ àríyíkẹ́ o tágbàdo òjò ń jẹ́ tìkabọ̀dì ọmọ orò tí ń gún yánmuyánmuyánmuyánmuyánmuyánmuyánmu ìlú Ìsẹ́yìn ibẹ̀ gangan ni wọ́n ti ń ṣe pínrín bàbá aṣọ ìjì bàbá àwọn ilẹ̀kẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ wọ ojúlówó aṣọ ẹgbà sẹ́yìn lọ ibẹ̀ nílé bàbá rẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ afasọ dára ọmọ bí ọba sásọ bí ọba sẹ́wù èèyàn bá bọ̀ rálẹ̀ bí ọ̀bọ nìbárí bí kókó bí owó ìbápọ̀ lára ọmọ ẹlòmíì ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ aṣọ ọmọ kẹ̀kẹ́ tá nínú aṣọ lè dìde èèyàn ìwọ tún lọmọ bẹ́lẹ̀ kópa àjèjì ara rẹ̀ sàtìmọ́ rọ́jú bínú o ọmọ àjèjì ara rẹ̀ sà ọmọ rẹ̀ sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò rẹ̀ ọmọ lọ́jọ́ ìbíbọ́ bí ọya kó o máa sọ níwùkẹ́ Ọlásùnkànmí o ẹnjíníà mi tó ṣe bẹ́ẹ̀ tó mòye ńlẹ́ olówó orí ọkọ̀ Adéọlá Bọ́bí ṣèwọ́ ní báwí láti ọlọ́run ọba ò ní ṣòfò dànù lórí ọmọ tó bí yóò ní ṣòfò ọmọ bàbá olúwa fẹ́ràn mi Bọ́bí o bàbá olúwa gbọ́ tèmi ò ní ṣòfò ọmọ congratulation ó yá máa mú jójó kó o máa gbé bọ́dì lọ́pọ̀. Happy birthday daddy Ìwà. Happy birthday daddy Ìwà. Happy birthday o. Happy birthday daddy Ìwà. Ọlásùnkànmí ni ń bá wí. Ọlásùnkànmí ni ń bá wí. Ìjú ẹ̀dá. Ọlásùnkànmí ni ń bá wí. Ọkọ̀ Adéọlá mà ní. Ọkọ̀ Adéọlá mà ní. Ọmọ Pọ́fẹ́sọ̀ Ìlọrin. Ọkọ̀ Adéọlá
bàbá olúwa fẹ́ràn mi. bàbá olúwa fẹ́ràn mi. ó jèrè ọmọ o. bàbá olúwa fẹ́ràn mi. bàbá olúwa gbọ́ tèmi. bàbá olúwa gbọ́ tèmi. bàbá onínúrenu. bàbá olúwa gbọ́ tèmi. lórí aya tí o fẹ́. lórí aya tí o fẹ́. èèyàn tèmi. lórí aya tí o fẹ́. lórí ọmọ náà gan. lórí ọmọ náà gan fa. lórí ọmọ náà gan fa. ò ní fọwọ́ sìnkú wọn. ò ní fọwọ́ rẹ̀ sìnkú ọmọ. mo bọ́ sàmí o. ò ní fọwọ́ rẹ̀ sìnkú ọmọ. lórúkọ ọlọ́run làwa ń wí. lórúkọ jésù làwa ń wí òye. ọlọ́jọ́ bí wà sàmọ́dún. àmì pọ̀. lórúkọ jésù làwa ń wí òye. ọlọ́jọ́ bí wà sàmọ́dún. àmì àníbọ̀ dúpẹ́. ta ló ń bá ẹ dúpẹ́. ta ló ń tìn. ta ló ń bá ẹ dúpẹ́. agbẹ́dẹ̀gbẹ́yọ̀ náà ni. agbẹ́dẹ́gbẹ́yọ̀ náà ni. ẹ kú àdúró tì mí jàre. agbẹ́dẹ́gbẹ́yọ̀ náà ni. ẹ kú àdúró tì mí gan. ẹ kú àdúró tì mí gan. thank you. ẹ máa kú àdúró tì mí. ẹ ò ní fọwọ́ sìnkú ọmọ. ẹ ò ní fọwọ́ rẹ̀ sìnkú ọmọ. àmì o. ẹ ò ní fọwọ́ rẹ̀ sìnkú ọmọ. lórí aya tí ẹ fẹ́. lórí aya tí ẹ fẹ́. àǹtí mi dáadáa. lórí aya tí ẹ fẹ́. ayé ò ní fàyà dààmú rẹ. ayé ò ní fàyà dààmú rẹ. àmì o. wọ́n ní fàyà dààmú rẹ. ẹnu yóò ṣe púpọ̀ láyé. ẹbí rẹ ó ṣe púpọ̀ láyé òye. ọlọ́jọ́ ìbí máa bọ̀ wá kájọ. égbè. ẹbí rẹ ó ṣe púpọ̀ láyé òye. ọlọ́jọ́ ìbí máa bọ̀ wá kájọ. àmì o. ẹbí rẹ ó ṣe púpọ̀ láyé òye. ọlọ́jọ́ ìbí máa bọ̀ wá kájọ. àmì ló pa Jésù. ẹbí rẹ ó ṣe púpọ̀ láyé òye. ọlọ́jọ́ ìbí máa bọ̀ wá kájọ. àmì o.